Àwọn òrìṣà kọ̀ọ̀kan ni wọ́n máa ń pa màálùú fún ní ọdọọdún. Àwọn ènìyàn tí wọ́n máa ń wá síbi ọdún náà, gbogbo wọn ni wọ́n máa ń mú èso wá, òdòdó àti àdùn wá sínú ọdún náà. Níbi tí wọ́n ti ń bọ ilé nìyí, ibi tí ìjọba ti fi òfin sílẹ̀ yìí wípé ẹnìkankan kò gbọ́dọ̀ dáko níbẹ̀, bẹ́ẹ̀ sì ni ẹnìkan kò gbọ́dọ̀ kọ́lé sí ibẹ̀, ibẹ̀ wà bẹ́ẹ̀ lọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń tẹ̀lé àwọn babaláwo àti ìyá nífá lọ síbẹ̀ láti bọ ilé nìyí. Àwọn tí a kà sílẹ̀ yìí ni àwọn ẹgbẹ́ òrìṣà ọkọ máa ń ṣe ní ọdọọdún. Síbẹ̀ náà, àwọn ẹgbẹ́ òrìṣà ọkọ máa ń lọ sí ọdún Ifá ní ìpínlẹ̀ Nàìjíríà ní ìlú Ilé Ifẹ̀. Àbọ̀rú àbọ̀yè o. Àbọ̀yè kan ṣiṣẹ́. Mo ní bẹ́ẹ̀ ni o, ẹ̀yin babaláwo tó ń fipá. Aláàárá mi ìwòrò sọpẹ́ ẹ màmá ṣeun. Olúgbáríjọ àwọn lóde ìgbégbé lóde wá fún wọn lóde ìgbégbé ẹkún owó ni wọ́n ń sun. Àfùbásẹ̀jọ àwọn lóde ẹ̀gà lóde wá fún wọn lóde ẹ̀gà wọ́n mú mi ojú sògbére táyà tọ́mọ́. Àtolúgbáríjọ àwọn lóde ìgbégbé àtàfùbásẹ̀jọ àwọn lóde ẹ̀gà dífá fún Ọ̀rúnmìlà bàbá mi lóhun nìkan ṣoṣo gírogíro ifá ń sunkún a láì lólùsìn o. Àtẹ̀wé àtàgbà ẹ jẹ́ ká gbáríjọ kásẹ̀ ẹ̀dúnmọ́rẹ́. Àtẹ̀wé àtàgbà ẹ jẹ́ ká gbáríjọ kásẹ̀ ẹ̀dúnmọ́rẹ́. Àtẹ̀wé àtàgbà ẹ jẹ́ ká gbáríjọ kásẹ̀ ẹ̀dúnmọ́rẹ́. Ní ọdún tí a wà ní 2009, àwọn ẹgbẹ́ òrìṣà ọkọ tún máa wà ní Ilé Ifẹ̀ fún ọdún Ifá àti odù tó bá jáde. Èyí ni àwọn ò gbé lọ sí ìlú Venezuela láti lọ sọ fún àwọn èèyàn wípé odù tó jáde rèé o, ìtòsí tó wí rèé o. Dáadáa lótìítọ́ yóò tún padà wá jáde dáadáa lótìítọ́. Ètò kọ́ngírẹ́sì kejì tún ń bọ̀ ní Latin America nípa ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá. Ó máa jáde láìpẹ́ yìí nínú oṣù keje ní on the 18 àti on the 19 nínú ọdún tí a wà yìí. Ẹni tí wọ́n pè nínú ọdún yìí fún ètò kọ́ngírẹ́sì ó tọ̀hún ṣe pàtàkì jù ní gbogbo àgbáyé. Àwọn ni Bàbá Àràbà Àgbáyé, Awóreni Awóyẹmí Àdìsá Mọ́kànrànwálé. Wọ́n sì tún bọ̀ pẹ̀lú àwọn ẹlòmíràn mìíràn tí orúkọ wọn jẹ́ Pọ́sì Ẹgbẹ́wọlé, Kẹ́hìndé Aláwòdé, Àkànní Fọlájù, Ọ̀ṣúnkẹ́mi Ewénìlá, Fáfúnkẹ́ Awóreni, Owólabí Awóreni. Ètò kọ́ngírẹ́sì kejì ní Latin America nípa ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá ó máa jẹ́ pàtàkì fún àwọn ènìyàn àti àwọn òrìṣà pẹ̀lú ẹ̀ tí ó sì mú inú wọn dùn dáadáa.